اختارها الأنبياء واتفقت عليها الشرائع فكأنها أمر جبلي فطروا عليه. Ìtún pè súná lè fẹ́tẹ̀rọ̀ òun làwọn ìṣesí kan tó jẹ́ pé nígbà tí wọ́n bá di ṣíṣe ẹni tó ṣe wọ́n yóò ní àwọn ìròyìn ẹwà àdámọ́ èyí tí Ọlọ́run dáwọn ẹrúsìn rẹ̀ ní lórí yóò ní lára tí yóò sì gbé wọn dìde lé lórí jọ́gbé ní àlùkìyámọ̀ tí Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ìṣesí fún wọn láti wọn ṣe kí wọ́n lè bá àwọn abẹ lórí ìròyìn tó pé lórí ìrísí tó dáa. Eléyìí jẹ́ súnà láíláí, ó ti ń bẹ tipẹ́tipẹ́ tí gbogbo àwọn ànábì Ọlọ́run sáìsá ìmọ̀ ṣe tí gbogbo òfin Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ sì fẹnukò lórí rẹ̀. Ó dàbí ọ̀rọ̀ àdámọ́ ni tọ́lọ́run dáwọn ọmọ ènìyàn mọ́. ويتعلق بخصال الفطرة مصالح دينية ودنيوية تدرك تتابع. Lára tó súnmọ́ àwọn súnà àdámọ́ yìí ó ní àwọn àǹfààní ti ayé ń bì àti ti àlùkìyámọ̀ jẹ́ pé èyàn ó mọ̀ wọ́n látara ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run àti ànábì ìmọ̀ gbé wọn yẹ̀wò. Nínú àwọn àǹfààní tàṣínú lè àìhà wà tàǹfífù lè bádà lè dúmúlá tàfsílà, ìmọ̀ tún ìrísí èèyàn ṣe, ìmọ̀ sínú tó tó ara lẹ́yọ àti lápapọ̀. Àmọ́ ba'du hadhihi al-khisal faqad warada fi hadithi Abi Hurayrah radhiyallahu anhu qala qala Rasulullah sallallahu alaihi wasallam al-fitratu khams al-khitan wal-istidad wa qasu sharibi wa taklimu al-asafir wa natfu al-abat. Lára àwọn súnà àdámọ́ yìí nínú wọn wáyé nínú àdísì tí Abu Hurairah gbà wá Ànábì sallallahu alaihi wasallam sọ pé àwọn súnà àdámọ́ yìí márùn nínú wọn ó ní al-khitan abẹ́ dídá, wal-istidad fífárun abẹ́, wa qashu shari gígérun túbọ̀ mú, wa taklimu al-asafir gígé ìkànnà ọwọ́ àti tẹsẹ̀, wa natfu al-abat àti títú irun abíyá. Àdísì eléyìí Imam Bukhari gbà wá hadith 5891, Imam Muslim náà gbà wá hadith 257 bí sanadi sọ̀rọ̀ yìí tó máa tẹ̀lé pé wọ́n bukúrò àtúnṣe bá àdísì wọn àwọn afáàní ẹ̀ sábà sanadi rẹ̀ gbà tó túnmọ̀ ní pé ẹni kúrò rí ẹni tí wọ́n rẹ̀. Hadith ilé ìgbìmọ̀ àwọn wá nínú àwọn sunan al-fitrah nínú àwọn hadith ní ẹ̀wẹ̀ ó ní hadith ìyàwó Aisha radhiyallahu anha qala Rasulullah sallallahu alaihi wasallam asharun min al-fitrah qasu sharibi wa ifa'u niyya wa siwak wa istinshaqu al-ma'i wa qasru al-asfar wa ghuslu al-baraji wa natfu al-ibti wa halaku al-a'na wa intisafu al-ma'i. Qala Mus'ab a'adu riwayat al-hadith wa nasitu al-ashra illa an takuna limadmad. Hadith le Imam Muslim gbà wá, Abu Dawud àti Tirmidhi àti Imam Nasa'i àti Ibn Majah látọ̀dọ̀ yàwó Aisha radhiyallahu anha Ọlọ́run sọ pé mẹ́wàá ní inú àwọn súnà àdámọ́ gígé irun túbọ̀ mú, dídá irun gbọ̀n sí, rúnrún pákò, ìmọ̀ fi omi yọ ẹnu, ìmọ̀ gé ìkànnà ọwọ́ àti tẹsẹ̀, ìmọ̀ fọ àwọn àlàfo tó pamọ́ nínú oríkèé ara, tútù irun abíyá, fífárun abẹ́, títàbà mẹ́sàn-án. Múzíà tó jẹ́ kan náà àwọn olùgbàdì fi wá sọ pé wà náà sí torí àṣà mú gbàgbé ẹlẹ́ẹ̀kẹwàá ìlà ń takú náà lè mọ́lẹ̀mọ́lẹ̀ àyàfi kóyá kó jẹ́ ìfòmìlú ẹnu ẹwà àwọn tó gbàdì fún ibi tí wọ́n wà sí sí ẹ̀dẹ́ lónìí kọ́ mọ́ torí pa afẹ́kọ́ ròdùn tí ó pa fẹ́ display mọ̀ ní tí ó dára lójú àtòsọ ọlọ́dúnwọlá takif mọ́ láyé sàlákà bí i nìyí ìbẹ̀rẹ̀ ayé ẹ̀kẹ́ gẹ́gẹ́ ni mọ́ tẹ̀lé tí ó sì mọ́ rẹ̀ fún inna sam'a wal basar wal fuad kana wò láyé kánú wọ́n sí wọ́n rẹ̀ tó pé ìgbọ́n ìrìnà àtọkàn ábẹ̀ ìlú ọmọ yìí bá fi mọ̀ ẹgbọ́n wọn tó ń bá nígbà tí wà sí ẹ̀tọ́ ó ní wà náà sí tó lè aṣọ ìlà ń takú náà nímọ̀lẹ́mọ̀lẹ́ mú gbàgbé ẹlẹ́ẹ̀kẹwàá tánà fi sọ bóyá kó jẹ́ fífòmí yọ ẹnu bóyá kó jẹ́ fífòmí yọ ẹnu wà ní háàsì nílẹ̀ àdìsáyìn
أن كسال الفطرة ليست منحصرة في هذه الأشياء ولكن منها wọ́n ní kókó táfàrí àdéhùn méjèèjì wọ́n ní pé àwọn súnà àdámọ́ yìí kò parí sínú mẹ́wàá yìí nìkan kò sí kí ni o kò parí sínú mẹ́wàá yìí nìkan ṣùgbọ́n nínú rẹ̀ ní àlẹ́bí pé àlẹ́ pé aṣàrò mínà lè fẹ́tẹ̀rọ̀ mẹ́wàá nínú súnà àdámọ́ kò parí síbẹ̀ kódà Ibn Arabi inú ìkan náà àwọn tí àwájú mi ó ní wọ́n fẹ́ tó 30 Ibn Arabi ó ní wọ́n fẹ́ tó 30 so kò parí sínú mẹ́wàá yìí nìkan alẹ́kìtà dídábẹ́ in ti sọ́fùrì mọ́ rẹ̀ títàbà àti tí a ti sọ yẹ kí ni hukumu títàbà wájib kí ni ìdájọ́ kátàbà bóyá àtọ̀tọ̀ àbá àyàgọ̀tọ̀ ọ̀nà èèyàn àbá àti gbàgbé ìdájọ́ rẹ̀ ọ̀nà èèyàn ẹlẹ́kẹta àsìwá kánúkánkù ẹlẹ́kẹrin tẹ̀kìlímù ní asfáà kágẹ̀ gẹ́nà wà ti tẹ́sẹ̀ ẹlẹ́kẹrin kọ́sù ṣàrù kágẹ̀rún tó wọ̀n ẹlẹ́kẹfà ń kọ́ ìfà olíyà kádàmù bọ̀sì ẹlẹ́kẹjẹ alìstìdáàdì oníkáfàrún inú abẹ́ inú ètò wà ní yípo nǹkan ọmọkùnrin àtòbìnrin àti ilé ìyàgbẹ̀ ẹlẹ́kẹjọ nẹ́tìfù ṣàrù ìbìtì kátùmù abíyá ẹlẹ́ẹ̀kẹsàn gúúsùlù ìbàrọ̀jì káfọ́ wáyé àníwọ̀wádìí alẹ́tì tàtàjámọ̀ òfíà alìáwsáàfù fífọ́ àwọn àlàfo ara ó ní àwọn ààyè tídọ̀tí wọ́n pé jọ sí wọ́n ní káàdìlì àsọ̀bì wọ̀mọ̀ átífìlì uzini wà náà wíhá bí àlàfo àárín ìka ọwọ́ àti tẹsẹ̀ àbí bí àwọn ẹ̀ka etí gbogbo orí tí àwọn nǹkan ẹ̀gbin lè sá sínú ibo tún wọ̀n náà àwọn ibo tún tó gbà wà wọn àbí yá ní gbogbo ara ẹ̀ náà lè náà fáwọn ara kámọ́ ọ̀fọ̀ kí o sì mọ́ àmọ́ lè ẹ̀ kó mọ́ ti ẹ̀ lè stretch kí wọ́n lè nà ń se jú àwọn ẹ̀kú wa bí ó ń fún jáde ṣe sí ibú adára ìlẹ́kọ̀ọ́ àwọn tó sì kókó jùlọ nù àgbàtà àti ìsọ àmọ́ ọlẹ́ẹ̀kọ̀ kan alákọ̀ọ́kọ́ ni alẹ́kìtà máa náà wà òkùn ìtumọ̀ dídábẹ́ àti ìdájọ́ rẹ̀ alẹ́kìtà nù mọ́sídárù kọ́tànà ayé kọ́tọ̀wà wà ní kọ́tọ̀nù kọ́tù lè járìdà alẹ́tì tágbìrì aṣàfà mínà dákàrí wà kọ́tù lè járìdà lẹ́tì fi ààlà fàjìrì mùsà ìdí jẹ́ kìtànù ó jẹ́ mọ́sídárì fún fìlì kọ́tànà túmọ̀ sí kọ́tọ̀wà ó kọ́ tí ó gé kìtánù ní gígé awọ èyí tí wọ́n bo orí nǹkan ọmọkùnrin gígé kúrò àti gígé awọ tó ń bẹ lókè ojú ara obìnrin gígé kúrò ní jẹ́ kìtánù wà àmà okùnmùhú falẹ̀lámà ìfí ìsàlázàtù àwùjọ ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ ọ̀nà mẹ́ta làwọn ọmọ gbà sọ̀rọ̀ ìdájọ́ dídábẹ́ yàtọ̀ sí sọkúsọ tí ìjọba àgbáyé àti ìjọba Nàìjíríà náà ra wọlé nínú ètò ìjọba Nàìjíríà ní kó mọ́ dábẹ́ fún obìnrin ẹ̀kọ́ mọ́ gbé ní female genitals mutilation gbogbo àwọn tó bá jẹ́ public hospitals wọ́n jẹ́ wọ́n dábẹ́ obìnrin mẹ́ ṣe sí ibú ní o ìjàmọ̀ kàlùtọ́rọ àwọn ìmọ̀ ìpìlẹ̀ sọ tí ó ti lè jáde ìdájá àkọ́kọ́ táwọn ìmọ̀ sọ annahu wajibun ala dhakari wal untha ọ̀nà kádàbẹ́ fún ọkùnrin àti fún obìnrin ọ̀rọ̀ àkọ́kọ́ nù ọ̀rọ̀ kejì annahu mustahabun lahuma ọ̀rọ̀ kejì ni pé ń tá a fẹ́ fún wọn ni kí wọ́n ṣe tó wà ní pé ní mustahab ìtumọ̀ ẹ̀ ni pé ṣíṣe rẹ̀ yóò ṣe kí ni èèyàn gbà ládàá mẹ́ àìsẹ́ ńkọ́ ìrìnjìyà tó kí mustahab ni àjẹpẹ́ súnmọ́ tó kọ̀ fífa ni ẹlẹ́ẹ̀kẹta táwọn ọ̀sọ̀ lórí orí kí annahu wajibun ala dhakari wa mustahabun lil untha ọ̀rọ̀ kẹta ní pé ọ̀nà yẹn ní kádàbẹ́ fún ọkùnrin wọ́n tó jẹ́ mustahab fún obìnrin qala Ibn Qudamah fil Mughni fama al-qital fawajibun ala rijal wa mukrimatun fi haqqi nisa wa laysa biwajibin alayhinna hadha qawlu kathiri ahli al-ilm
ìmú kọ̀dá wọn ní mú gíní wọ́n sọ pé ní dábẹ́ ọ̀rọ̀ yìí mọ́ ní fún ọkùnrin ṣùgbọ́n nǹkan àpẹẹrẹ ni fún àwọn obìnrin kì í sọ̀rọ̀ ẹni fún àwọn obìnrin tí wọn eléyìí ni ọ̀rọ̀ tí ó gbọ́ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà mímọ̀ sọ وقال النووي في المجموع والمذهب الصحيح الذي نص عليه الشافعي وقطع به الجمهور أنه واجب على الرجال والنساء ojú pẹ̀tù lálàáfíà jùlọ tí mọ́ Ṣáfi'í àtọ̀gọ̀rọ̀ àwọn mímọ̀ tí wọ́n fara mọ́ ó ní pé kádábẹ́ fọ́kànlá wọn ní ọ̀ràn ẹ̀yẹ̀ mọ́ ní fún ọkùnrin àtobìnrin tí nǹkan bá jẹ́ ọ̀ràn ẹ̀yẹ̀ kí ni ìdájọ́ rẹ̀ ìtúwájọ́ ọ̀ràn ẹ̀yẹ̀ lájọ́ rẹ̀ fún ìdájọ́ mo lẹ́ẹ̀kì deviation ti ṣe kí ìmú tèmi fún ní ohun tí àwọn ṣẹ́rà ní ohun tí al-wajib ma amara bí ash-shari' ala sabili al-ilzami bil-fi'l wa hukmuhu an fa'ilahu mustahiqqun lis-sawab wa tarikuhu mustahiqqun lil-iqab wa la naqulu yu'aqab tarikuhu li'annahu yajuzu an Allah ta'ala ya'fu anhu لقوله تعالى إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء torí nǹkan tó fún tí àìwá lórí definition ìdílé mú wa tí ìkan bá wájọ́ wájú kí ni túnmọ̀ rẹ̀ o ní pé in tí Ọlọ́run pa àṣẹ rẹ̀ lójúpọ̀nà ṣíṣe rẹ̀ ní dandan ìtí jẹ́ wájú inti àṣàríò ọlọ́run ní bí àṣàríò asòfin mọ̀ amọ̀rọ̀ bí àṣàríò aláṣàbí ilẹ̀ ìlìzáàmì bìrẹ̀ fẹ́ inti ọlọ́run asòfin tó pàṣẹ ṣíṣe rẹ̀ ojúpọ̀nà mú ṣíṣe rẹ̀ ní dandan wà hukmu kí wá ní ìdájọ́ ẹni tí ó bá gbèjò rẹ̀ abẹ́ tó bá sọ anafa ilà mustahikun lè sàwà ẹni tó bá ṣe ní ó lẹ́tọ̀ọ́ sẹ́sàn ìbáṣe kí ni ó ní ẹ̀tọ́ sẹ́sàn wà tarikuhu mustahikun lè ikọ̀ ẹni bá gbèjò rẹ̀ ìṣe kí ni ó lẹ́tọ̀ọ́ sí yà ẹwù gbọ́nà méjèèjì yẹn fa ìlúhu mustahikun lè sàwà ẹni tó bá ṣe ó lẹ́tọ̀ọ́ sí kí ni ó lẹ́tọ̀ọ́ sẹ́sàn torí pé àìmọye èèyàn ni ó ṣe nǹkan àlàgẹ́rì ìwádìí yìí tí ó dúpọ̀ tó ní ó gbà ṣíṣe rẹ̀ jú lẹ́tọ̀ọ́ sẹ́sàn nígbà tó ṣetán ní ìsìn ọ̀nà tó gbà sí òní jú rẹ̀sìn gbà mọ́ ó jẹ́ pé ẹ ń bá ṣe gan mọ́ ṣe ní ó ṣe ní yóò gbẹ̀sàn ẹ ń bá gbèjì lẹ́ǹkọ́ mustahikun lè kọ́ ó lẹ́tọ̀ọ́ sí kí ni ó lẹ́tọ̀ọ́ sí yà àbárí wà lánàá kúrú ya kọ̀ wá lọ pé yóò jíyà wọ́n tó kó ṣeéṣe kọ́nà forí dìí wọ́n lọ́nà tàlá sọ pé dájúdájú Ọlọ́run kò ní sáforídì kéèyàn dá nǹkan wọn ṣíríkù nìkan ni kò ní ẹ̀rọ no error ṣùgbọ́n lè forídì tó bá kéré sí i tí nǹkan ìwájẹ́ pé ṣíríkù ni kí ló ṣẹlẹ̀ ó ṣeéṣe kó tẹ́ kí ni ó tó rọ̀ forídì Ọlọ́run láwọn pé ó lẹ́tọ̀ sí yà ó lè mọ́ sí kí ni ó lè mọ́ jẹ́ wọ̀yá kírù mọ̀ dúnà dáríká límọ̀ yẹ̀ṣà ọlọ́wọ́ mọ́ fúnni tó bá kéré sí ẹ̀bọ fẹ́ tó bá fẹ́ ó tún dì lẹ́nu límọ̀ yẹ̀ṣà ó dì gbogbo èèyàn kan fẹ́ tó bá fẹ́ dì gbóòsù wá pẹ̀ pé wọ́n bẹnu ẹ̀ tí ó sì kòkò sí súnà àdúgbò àbáṣe lọ tọ́lọ́ sì fòrí ní ọ̀ láwà náà hello bàbá yọ àwọn mímọ̀ tọ́rọ̀ wọn lọ lórí ẹni nípa dídábẹ́ àwọn kan sọ pé ọ̀ràn yẹn ní fún ọkùnrin àtobìnrin àwọn kan sọ pé ìtafẹ́ ní fún ọkùnrin àtobìnrin àwọn kan sọ pé ọ̀ràn yẹn ní fún ọkùnrin ṣùgbọ́n ìtafẹ́ ní fún obìnrin Abu Malik wọ́n sọ àsọdé wọ́n ní àmàkìtánù dákà fàdọ́ ìlú ànáwájíwó ní mọ̀ yàtì kádàbí ọkùnrin tí ẹ̀ ètò ọ̀rọ̀ nípa ọ̀nà yẹn ní tọkùnrin ìdájọ́ ọ̀nà yẹn àlọ́ gbére lórí 30 bọ́nìsì
nítorí kí ni o tó ń rẹ̀ ní pé ọ̀ràn èèyàn ni fún ọkùnrin nítorí àwọn ìdí tí ń bọ̀ yìí li'annahu millatu Ibrahim alayhi salam fani Abi Hurairah radhiyallahu anhu an-nabiy sallallahu alaihi wasallam qala ikhtatana Ibrahim khalilur rahman ba'da matat alayhi 80 sana. Ìdí àkọ́kọ́ ó ní pé ojúpọ̀nà ìlànà ẹ̀sìn bàbá ńlá wa Ibrahim alayhi salam látọ̀dọ̀ àbúrò ẹ̀rọ dẹ́lẹ̀ àti bàbá sọ̀rọ̀ sọ pé Ibrahim alayhi salam tó jẹ́ ààyò ọba àjọkẹ́ ayé ó dẹni tí wọ́n dábẹ́ fún lẹ́yìn ìgbà tí 80 years ní ìwà ọgọ́rin ọdún ti kọjá lórí rẹ̀ wọ́n tó dábẹ́ fún hadith sọ Bukhari ni hadith 6298 nínú sọ Bukhari Imam Muslim náà gbà wá hadith 370 ní sọ Muslim wa qad qala Allahu ta'ala li nabiyyihi sallallahu alaihi wasallam summa awhayna ilayk an ittabi' millata Ibrahim hanifa. Ọlọ́run tó ra ìgẹ̀ sọ́nà sallallahu alaihi wasallam pé lẹ́yìn náà a tún sọ wáyé kalẹ̀ fún ọ pé kó máa tẹ̀lé ojúpọ̀nà ẹ̀sìn Ibrahim ẹ̀tọ́ gbọ́nà ọ̀pọ̀ta yẹnyẹn kó máa tẹ̀lé ojúpọ̀nà ẹ̀sìn ẹ̀. Ìdí àkọ́kọ́ tó kọ́ bí ọ̀rọ̀ yẹn fún ọkùnrin lára táwọn ìfún mi wọ́n pè ní ọ̀rọ̀ yẹn mọ̀ọ́rùwìyà fún ọkùnrin An-Nabiy sallallahu alaihi wasallam qala li rajulin aslama aliki anka sharra al-kufri waqtatin kó gbà bá sallallahu alaihi wasallam ó sọ fún ọkùnrin kan tó ẹ̀sẹ̀ bí mùsùlùmí Ànábì ní aliki anka sharra al-kufri lọ mú irun kèfèrí ara rẹ̀ kú tó kí gbogbo ara rẹ̀ tó bí lára rẹ̀ tó kó tó di mùsùlùmí lọ mú kúrò waqtatin kò sì lọ dáabẹ́. Hadith yìí asanahu al-Albani fi shawahidi Sheikh Al-Albani wọ́n ní hadith asan ní Abu Dawud gbà wá Imam Bayhaqi gbà wá pé káwọn ìmọ̀ tó mú ilé ìlérí pé a ní fọ́kùnrin sẹ̀ ọ̀ràn yẹn kó dábẹ́.